gbogbo báyìí ẹ ṣe bàjẹ́ gbogbo báyìí ẹ ṣe bàjẹ́ ni mo fẹ́ sọ fún ọkọ ẹ tó bá mọ̀ kó o fẹ́ kí n sọ fún ọkọ ẹ mo need 500,000 naira lọ́wọ́ ẹ ní every 2 weeks. ọkọ ọ̀rẹ́ mi o my friend husband bó ṣe ń wù ẹ́ ló ń wù mí ohun tó dára kì í ṣe bẹ́ẹ̀ nìkan. yẹ kí ìjẹ́ ló láyé àdúrà ọ̀rẹ́ ni kó gbọ́ lọ́wọ́ rẹ̀ lọ́ra fún tí ni mo ti tún ọkọ ọ̀rẹ́ mi o. bẹ́ẹ̀ ló ṣe gbọ́ lórí burúkú ọmọ tó yí ògbọ́n. sinimá tuntun ọkọ ọ̀rẹ́ mi my friend's husband ẹ̀gbọ́n obìnrin wo ló lọ́kọ tán tó tún lọ́rẹ̀ tó ń fi ọ̀rọ̀ ẹ̀ lọ. gẹ́gẹ́ máa gbé náà class òun tọ́dún ládé adékọ́lá rí tó fi sọ wípé Ibrahim ìtẹ̀lé ọkọ ìyàwó ti há ó há pátápátá ni o. ìtorí ẹ̀ ló ṣe sún ẹrù ẹ̀ kalẹ̀ sọ́dọ̀ ẹ̀ tó bá lọ dí àwọn kẹsàárì ọkùnrin tó wà ń ta òun ló lọ ṣe sí ṣé kò mọ nǹkan tó ju ẹ̀ máa rí. no ìyẹn burúkú ni kò lè gbé dọ́dọ̀ tèmi síbi òkè ń ṣe luciferi kò lè gbé dọ́dọ̀ tèmi. àṣírí tó farasin tó lágbára ìgbéyàwó aláyọ̀ nígbà kan tó wá padà dogun domestic violence gbogbo ìgbà ironsic game. yìí bóbó sinimá ti kọ́ ọ̀rẹ́ mi my friend's husband blockbuster a movie written produced and directed by Wasiu Adeyanju lẹ́jọ́ ènìyàn ṣe producer of Fẹ́mi àti bàbá mi starring Ọdúnladé Adékọ́lá Adúnní Adé Ibrahim Yekini tẹ Sekinatu Small Bídèmí Kòsọ́kọ́ Gbogbo Àjíbóyè Fúnkẹ́ Ògúngbè Kọ́ládé Oyèwándé Saheed Àyìnlá Lawal Túndé Kẹ́ran Mọ́jẹ̀lé Dèjì Ọmọgbẹ̀yìn ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá tuntun ọkọ ọ̀rẹ́ mi my friend's husband. má bàyẹ̀ mi jẹ́ 2 million naira n ti gbà lọ́wọ́ mi I'm left with nothing. tí wọn ò bá parọ́ yẹ kó ti sọ fọ́kọ ẹ̀ báyìí ẹ̀ ti bàjẹ́ náà. Subtitled in English ó ti jáde sórí VCD nìkan marketed and distributed by Bonakale Films and Records Nigeria Limited Block EU 18 Movie City Ami Arena Shopping Complex Bolade Oshodi Lagos telephone 0033519849 sinimá titun ọkọ ọ̀rẹ́ mi my friend's husband not just another movie iṣẹ́ bàbá iṣẹ́ ni ó ti jáde. olórí burúkú olópè mi ẹ̀. ìwọ gba ọkọ mú ọ̀rẹ́ ẹ lọ́wọ́ ọ̀rẹ́ ìtẹjọ ń jẹ ìtẹjọ ń mú ọ̀rẹ́ ìwọlé wọ̀de you are a very wicked person.